Ẹ̀pọ̀ ọmọ mójú mo túmọ̀ ẹ̀yìn àti ìlú àtòrí ó dájú. Ó lè kọrin fújì kó gbé sórí pẹ̀dú. Ó lè jó wa funky fine kó ní ti ẹ̀tún yàtọ̀. Ó lè jó wa classical kó ló gbé tuntun dé. Gbogbo ọ̀rọ̀ Barrister ló ti ń padà ṣẹ. Tó ní Mr. Fuji gangan ló ní Fuji music is a combination of local percussion pẹ̀lú international o. Gúdúgúdú omele gángan pẹ̀lú bàtà. Ìyàlù sakara pẹ̀lú instrumental o. Fuji music yìí fẹ́ orinlẹ̀ ó tóbi. Torí funky Fuji ni funky Fuji ìṣàlóluwayé máa ń kọ́. Ìfuji ìṣàna tún kọjú ní sẹ́yìn. Àyìnlá kọ́lìtì pẹ̀lú Barrister o. Wọ́n kó jìtà kó piano sí nígbà tí wọ́n. Fuji music yìí fẹ́ orinlẹ̀ ó tóbi. Àṣẹ tí bá ń pin náà mi tọmọdé tàgbà wọn sọ pé mo mẹ́ni tó ń ṣeré yẹn. Èmi kankan lèmi wọ́n ní fẹ́ lómi ṣe mí. Èmi kankan lèmi wọ́n ní fẹ́. Ó yẹ ṣáàmù bí mo ṣe ń ṣeré mi eléyìí. Ó yá wọn tó lóye. Bàbá ayé retí ẹlẹ́yà mi o. Wọ́n ń retí ẹlẹ́yà mi o lójoojúmọ́. Wọ́n ti kóra wọn jọ o láti pẹ̀gàn mi. Wọ́n ní mi ò mọ̀jú lé àdúrà lójoojúmọ́. Bọ́rí mi lọ́nà ilé àdúrà wọn máa pẹ̀gàn mi. Bàbá Musa wọ́n dà mọ́. Baby buttons. Owó ọjọ́
tí mo kọ́ fọwọ́ mi gbà. bóyá kó fún bàbá mi ẹrù tó gbówó lọ ṣé sí àṣì. Owó iṣẹ́ tí mo kọ́ fọwọ́ mi gbà. bóyá kó fún bàbá mi Bàbá mi lówó ìyàwó fi rà. àlùbáríkà fún mi Bàbá mi lówó ìyàwó fi rà. àlùbáríkà fún mi Olùdarí àti bàbá mi rà. ìbùkún fi wọ́n ṣe mi. Lórí àpò ọ̀làbáyé láì dẹ́kẹ́. Ẹ̀yọ̀ bá jẹ́ òtítì rẹ̀ ló fi máa. báyọ̀ bá jáde èèyàn bá jẹ́ òtítì lẹ́yìn sí máa bẹ́ẹ̀. Èèyàn lọ̀rẹ́ ló fẹ́ ọ̀sẹ̀. Èèyàn skip ẹ̀rọ mi. Èèyàn bóyá ìdílé wẹ́lẹ́. Ọlọ́run wà mí. Gbogbo àbújá kọ́rẹ́tọ̀. Èèyàn ṣùgbọ́n sáyé. Àbíbí bàbá ayé bá jáde. Èèyàn bá jẹ́ òtítì rẹ̀ ló fi máa. báyọ̀ bá jáde èèyàn bá jẹ́ òtítì lẹ́yìn. Òṣùpá ẹ̀yà bàbá. Ẹ̀yà bàbá ní wà gidi tí mo mọ̀ lábẹ́rú. àwọn èèyàn pàtàkì tó tún tẹ̀lé yìí láwùjọ. ìbò oníṣọ́lá rẹ̀ fún mi máa ń gbé mi. àwọn àdàmọ́ nítorí fún gbogbo ọyẹ pátá. ìyàlá ní nígbàlá tó máa ń sọlẹ̀ tó tàdé. iléeṣẹ́ dọ́là ẹ̀sẹ̀ tó pè ní ìdí iṣí. lágbẹ̀jẹ̀ rí kò dájú àwọn olówó. Wọ́n bá lówó pọ̀. Lábídì náà jẹ́nu tó tún so tí lọ́gọ́.